mi òró fọ́ mi ó bá ròkà o bí ogun yan mi òró fọ́ mi ó bá ròkà o bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́rùn sínú kùlà o ọlọ́run rẹ̀ ọmọ níjẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa bèrè o. ọpẹ́ ńlá dúpẹ́ lọ́wọ́ olódùmarè ọba tí ń bẹ láyé tó tún ń bẹ lálákejì. ọlọ́run tí mi ọmọ tó mọ̀ mí ọlọ́run tẹ̀mí ò lè mú tó lè mú mi. òun náà ni bàbá àṣàlẹ̀ pátápátá fún gbogbo onígbàgbọ́ ìjìnlẹ̀. àwa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó dá Bádéjọ Abọ́sẹ̀dé Olúbánkẹ́sí. olódùmarè ìbà rẹ ìrìn àjò àádọ́ta ọdún kì í ṣe kèrémí. àwa bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba ni kì í ṣe gbogbo ẹni tí ń sùn ní jí kì í ṣe gbogbo ẹni tí ń relé ìwẹ̀ níbọ̀. ó kú ọdún màmá Abọ́lájí màmá Abọ́lúwá ti fẹ́ màmá Abíóyè gangan là ń kí. ṣèbí Rámọ̀tì Ayásírù ló pè mí ọmọ Òsínkọ̀yà àbúrò rí ọ̀wọ́n. ọlọ́run aláṣẹ mo níyẹn tó ní ẹ wá bá mi kẹ́nìkan mi ẹ wá bá mi kí màmá onínúure. ó ní ẹ bá mi kí màmá wa Àlíájà Símíàt Abọ́sẹ̀dé aya Bádéjọ. ẹ jẹ́ àròjọ olóore káyé ó gbọ́ mo mọ̀ wọ́n ro tìkà èèyàn láìda. ó kú ọdún ọmọ Òru Ìjẹ̀bú ó ti sọdún èyí náà wàá ṣe èyí tó pọ̀. ó kú ọdún ọ̀jọ̀gbọ́n àtàtà nínú èdè Yorùbá. aya bàbá wa Àlíájì Abíọ́dún Bádéjọ ìyẹn láti Ìjẹ̀bú Ifẹ̀. Ìjẹ̀bú ní Ìjẹ̀bú ń jẹ́ ọba àti ẹ̀jọ́ mọ́rù Ifẹ̀. aya Bádéjọ yára jẹ́ ń lọ jíṣẹ́ tí Rámọ̀t àbúrò rí ọ̀wọ́n. aya sì rán mi. ó ní kí n kí ẹ bí ológun ẹrú ó ní kí n kí ẹ bí ọlọ́gbọ́n wọ̀fà ó ní kí ẹ ní tẹ̀jẹ̀tẹ̀jọ. Òru Ìjẹ̀bú ò wá jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀. ó látijọ́ pé sọdún èyí náà lọ́lá Olúwa kájọ ṣèyí tó pọ̀. ó kú ọdún ọmọ alágan mẹ́rìndínlógún ọmọ Òṣòro Ságẹ́mọ́. ó kú ọdún ọmọ Òru Ajẹbẹ. ó kú ọdún ọmọ Olúwọn tá àníwé ìlì. ọmọ Òmùmù Nẹ́nẹ́. ọmọ ayé kó lówó. ó kú ọdún ọmọ Ọ̀sanyìn ọmọ Eríwo. ọmọ Rẹ́yìn Rẹ́mọ̀sọ́. ọmọ Oríwo Asàlẹ̀jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí ọ̀kọ̀ọ̀kan nílé kálukú wọn. ó kú ọdún ọmọ Àlàgbé Kẹ́sì Oyè. ó kú ọdún ọmọ Ọ̀wọ̀lú làásẹ̀sọ́. bá a ṣe lówó tó la ṣe sókèlè bàbá tó bí ẹ lọ́mọ. ó kú ọdún ọmọ Afẹ̀lẹ̀jà. ọmọ Adúrúnmádé ọmọ Adúrúnmọ́sù. ilé ọmọ Adúrúnmọ́sù pẹ́ẹ́dìrẹ́ jẹ́. ó kú ọdún ọmọ Ẹlẹ́dìrẹ́ Ògógó Mágà. ọmọ adìrẹ́ Bàlókùn omi lìlì ara orókùn ara ọ̀rá nìyẹn. ó kú ọdún ọmọ Òṣèní òyọ̀mọ́ Òṣèní olè pani. ó ti wá bá wọn sọdún èyí lọ́lá Olúwa kó ṣe èyí tó pọ̀. ó kú ọdún mọ̀mọ́ tó gbáfẹ́ mọ̀mọ́ tí ó gbàgbàkúgbà. ó ṣe ń dàgbà sí náà lẹ́wà òun pọ̀ sí. onílọ́gọ́ta ọdún ojú ọ̀hún tún ṣe wárí mi ẹwà ọ̀hún tún ṣe wá gbà. ẹ wá wà lájà rẹ wàá rẹ́rìn músẹ́. ó kú ọdún ẹni tí ò bínú ẹnì kọ̀ọ̀kan àyẹ̀ ń ga sí ẹni òkì tí ò dáhùn. ṣebí láti kékeré ló ti mọ̀ nípa oge. ó tún dàgbà tán ó tún dẹni àtẹ̀bẹ̀rẹ̀. àgbò fọwọ́ pa ó ní tirẹ̀ àdàgbà ó mu ní tòsè. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsọ ọdọọdún làárọ̀ bì lórí àtẹ̀kárí ẹni rí lọ́lá Olúwa. ìwọ mọ̀ bí abẹ ní bẹ́sù àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò. màmá rẹ wà ẹlẹ́yinjú ẹgẹ́ yìí lọ́lá Olúwa wá sì tẹlẹ̀ yìí pẹ́. ẹ̀rín ìrìn àwòdàmí ẹnu eyín ẹ̀kẹ́ ìrìn àwòsí fìlà. bàbá wa Àlíájì Abíọ́dún Bádéjọ mo mọ̀ pé gbé nǹkan ròdòròdò wálé. òyà wá níyàyín àríyáyá ti yà iná ní sàyà anákọ̀mọ́ráyọ́fẹ́ àyàṣe tẹ̀yìn. ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni pèrègùn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. ọdọọdún lewé abíyáyá sàádọ́ta kẹ́ẹ̀lẹ́kùn lówó lọ́mọ níre. ìyàwó kérébé tí ojú àgbà adé afọlọ́dún ọlọ́dún pẹran tiẹ̀ ọlọ́dún fi jẹ. ìyàwó kérébé tí ojú àgbà adífáfọ́ lóró olóró pẹran tiẹ̀ olóró múta. ìyàwó kérébé tí ojú àgbà ládífáfá ṣèyí sàmọ́dún àṣèyí sàmọ́dún nìkan ló pẹran tiẹ̀ ló pe kálé ọdọọdún làwọ̀ tọrọ balẹ̀ ò bá lẹ́ òrò ìfò. akànnàmọ́gbò ó kú àwọn oníṣàláìlẹ́gbẹ̀rún ọdún láyé obìnrin arẹwà yìí lọ́lá Olúwa ẹ̀ ní tètè kú kẹ́ ẹ̀ lè máa ròyìn iṣẹ́ rere Olúwa ní ẹ̀ sì ní jábí kú àgbà. ìjẹ́ àbúrò rẹ̀ ọ̀wọ́n Rámọ̀t Ayásírù ọmọ Òsínkọ̀yà lónìí kí n fèyí kì í délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí ó ní ayére bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.